Abúlé Ẹ̀gbá lára yín, abúlé Ẹ̀gbá dé. A ti pariwo láti fi oṣù mẹ́rin oṣù mẹ́fà Jíbọ́lá Bàsó wá. Láti fi oṣù mẹ́fà láti ń fọn rere ẹ̀ Jíbọ́lá Bàsó wá o. Bá a fẹ́ ṣàbúlé Ẹ̀gbá dé ti ya 2024. Adúgbò ẹ̀ tiwa. I deeply appreciate everyone, every member of the organizing committee, especially the chairman committee, CEO, Their Entertainment, Chief Olubayi, and the Abúlé Ẹ̀gbá Award Program, showing really reckless effort to his event as titled Abúlé Ẹ̀gbá Day. Nítorí erigi bàbá àzì làṣẹdé yín. Nítorí òpùrọ̀ wa lọ́lọ́run bá ṣẹṣẹ ẹ̀dá rẹ wá. Nítorí nǹkan kan lọ́lọ́run bá ṣẹṣẹ ẹ̀dá nǹkan kan. Làṣẹ ń tọ́ka sí pé kan náà rèé. Gbogbo nǹkan tọ́lọ́run bá dá onípọ́pọ́sì tó fi dáhùn hàn. Lábí ọ̀pọ̀ tètè ó bá so. Bẹ́ẹ̀ ló ṣe rí, ó ti lọ́rọ̀ ni, gbogbo orin pàṣẹ ọ̀rọ̀ nílé odò gbogbo èdè yìí lónìí túmọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Orí ò bá mi láborí, ọ̀rọ̀ kan bá mi lójijì rí Paso. Orí ò bá mi láborí, ọ̀rọ̀ kan bá mi lójijì rí Alámi. Mo ti kọrin fọ́bà jọ́mọ̀lù fún joyè, eléré ńlá ni mí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, aláwọ̀ dúdú aláwọ̀ funfun. Náà ti jó sórin Alábí. Paso ti wá ní choice lágbólé Fújì, àyàndìyẹn mú stardom rún lára mi, gbogbo èèyàn ní gbọ́ mi ká. Mo kọrin bọ́bà jọ́mọ̀lù fújò, eléré ńlá ni mí sẹ́, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, aláwọ̀ dúdú aláwọ̀ funfun, náà ti jó sórin Àlàbí. Paso ti wá ní choice lágbólé Fújì, ẹ̀yà nìyẹn mú stardom rún lára mi, gbogbo èèyàn ní gbọ́ mi ká. Fújì ò ní tọ́ mi bàjẹ́, kò ní tọ́ mi bàjẹ́, kò bàjẹ́ lórí olùkọ́. kò bàjẹ́ lórí àrẹ̀sà. Fújì ò ní tọ́ mi bàjẹ́. Ẹni tọ́ mi bàjẹ́, kò ní tọ́ mi bàjẹ́, kò bàjẹ́ lórí olùkọ́. kò bàjẹ́ lórí àrẹ̀sà. Fújì onítọ̀ mi bàjẹ́. Ẹni tọ́ wa bàjẹ́, kò dẹni tọ́ wa bàjẹ́, kò bàjẹ́ lórí olùkọ́. kò bàjẹ́ lórí àrẹ̀sà. Fújì onítọ̀ mi bàjẹ́. Àlàáfíà ara mi kò ní di fíyàfíyà, owó tó wà lákàtúntì yóò ní wá tè, yóò ní mo ṣe àtúnṣe àtúnṣe, kó máa gbénu gbòòrán tó máa láṣọ lè mi ṣe. Àlàáfíà ara mi kò ní di fíyàfíyà, ó tó alákàntì wọn a ò ní wá tè, a ò ní wọ́n ṣe àtúnṣe àtúnṣe,
kó bá gbẹ́nu ọ̀pọ̀ òwòrán tiwa ni o tọ́lá máa láṣọ lè mí ṣe. ẹjọ́ máa yé wọn mi ò kì í dábàá àṣẹjáwò máa ń pa. yóò kì í dábàá. àṣẹjáwò máa pa mo pàṣẹ wúrẹ́ ayé mi. kó má lọ síbi ìkíbi. lọ́kàn ló dẹ̀ sọ mi. àìwá kúrò lọ́dọ̀ mi. wọ́n ṣe mí nù. kí ló wá kàn rún àwa òkà yìí lọ. kí ló wá kàn rún àwa. dáwọ́lé o dáwọ́lé má jẹ́ ó bọ̀lẹ̀ dáwọ́lé. ire gbogbo pàdé mi lọ́nà. oríire ọdún ìtẹ̀mí tẹ̀mí. kò mọ́ra o kò mọ́ra má jẹ́ ó dànù kò mọ́ra o. fi sára o fi sára má jẹ́ ó bọ̀lẹ̀ fi sára. ìrònú ọdún yìí tèmi ni ìbùkún ọdún yìí tèmi ni ọ. ayọ̀nú ọdún yìí tèmi ni o. àgbéga ọdún yìí tèmi ni o. àlàáfíà ọdún yìí tèmi ni o. ẹ̀mí gúngún ọdún yìí tèmi ni ọ. aburú inú ẹgbẹ́ láṣẹ dànù èmi kọ́ bàbá lókè jọ àti àná ọ. aburú inú ẹgbẹ́ láṣẹ dànù èmi kọ́ ọ. bó di Monday kàjé wa wá. bó di Tuesday a máa gbàṣẹ́gun. aládùúgbò lọ́jọ́ Wednesday. Àmín. ọjọ́ Alámísì kàrọ̀ àbọ̀yé. ire ni àníṣàṣẹ́ kí lọ́jọ́ Jímọ̀. àmín ni yẹlá. àwa ṣe lọ́jọ́ Sátọ̀dé. bó di Sunday ká lọ sí ìlókun o. ilé gbogbo pàdé mi lọ́nà. orí mú ọdún yìí rílọ. àgbègbè wa. agbègbè wa. àgbègbè wa o. ẹ bá bá sọ́ọ̀lù kòkó gbére ńlá kò ní o. àgbègbè wa o. ìrì olókun ọlọ́sà kódà kó máa bò wá dá tọ́kì àgbègbè wa. wá bá mi o. àgbègbè wa o. wá bá mi o. òpè olè wá sí mi jẹ́ orí. òtòlè wá sí mi jẹ́ orí. ẹ sọ bẹ́ẹ̀ mo kò lè wá sí mi jẹ́ orí o. bọ́lá ò lè wá síbi iṣẹ́ orin ẹ̀bùn tọ́lá ń fún mi náà rin ibi wẹ́ fùfú lẹ́lẹ́jì bọ́lá ń dárí ìwé oko ẹ̀ṣẹ́ aláwọ̀ tẹ́gbẹ́ mi nípò mọ́ ẹ̀ yóò bá a sì tí ìlà bàbá sọ èmi ṣe dúpẹ́ kí bọ́lá bá sọ. ó wá fẹ́ mi wá kí n tún bá mi sí. ẹrú sọpẹ́. èmi ṣe dúpẹ́ báràkà ẹ̀sẹ̀ o. ó wá fẹ́ mi wá kí n tún bá mi sí. èmi kọ́ ló pa ọ́ ọ̀tá mi ló para. ilé ṣẹ́wọ́n náà ẹ fara balẹ̀. mi ò mọ̀ ń pa. ilé ṣẹ́wọ́n náà. ó fara balẹ̀. èmi kọ́ ló pa ọ̀tá mi ló para. ibi tó ti rò ọjọ́ kìrin lẹ́mí mímọ́ ti gbọ́. èmi kọ́ ló pa ọ̀tá mi ló pa. gbogbo wa la rí. èmi kọ́ ló pa ọ̀tá mi ló pa. ibi tó ti rojọ́ kiri lẹ́ni mo ti pa. ọlọ́gbẹ́ akẹ́wà já àbí ojú ọ̀rá bá sọ wá.
abúlé Ẹ̀gbá lára yín abúlé Ẹ̀gbá dé a ti pariwo láti fi oṣù mẹ́rin oṣù mẹ́fà Jíbọ́lá Paso wá láti fi oṣù mẹ́fà láti ń fọn rere ẹ̀ Jíbọ́lá Paso wá o bá a fẹ́ ṣàbúlé Ẹ̀gbá dé ti ya 2024 adúgbò ẹ̀ tiwa bá a dájọ́ ọjọ́ pé bá a dóṣù woṣù kò àwọn tá a dájọ́ láàbàkàlà bí ó Jíbọ́lá adúgbò tá a wá pẹ̀lú àlàáfíà pẹ̀lú ayọ̀ Jíbọ́lá pẹ̀lú dùnú ẹnì kankan ò pẹ̀dì nínú Paso Jíbọ́lá ìyẹn tọ́pẹ́ lọ́tọ̀ ẹnì kankan ò ṣàárẹ̀ èèyàn kankan ò ṣàìsàn kúnlẹ̀ láàbàkàlà bí ó Jíbọ́lá adúpẹ́ ọgbà ló tọ̀ fọ́ ọlọ́run Àlàbí Òkúnlé bá a dájọ́ ọjọ́ bá wà láyé mélòó ẹni tó dájọ́ làbàkà Paso Òkúnlé tọ́hún ní rọ́ ọjọ́ yẹn Paso tí wọ́n fi lọ. a ò fi àwọn bá a bá ṣe ní lórí ọpẹ́ làdún Jíbọ́lá la ṣe ń dúpẹ́ tiwa ó ṣe onílù ní ọjí Àlàbí Òkúnlé abúlé Ẹ̀gbá dé láńṣẹ tí a 2024 18th of October ọjọ́ kejìdínlógún oṣù kẹwàá abúlé Ẹ̀gbá làwọn àyàn Paso. Àmín. Ọdọọdún làárọ̀ mọ́ bí lórí àtẹ ọ̀ṣàmọ́dún Jíbọ́lá Paso wà. Àwọn tá a wá tọdún 2024 àti dúpẹ́ bọ́lọ́wọ́ bá fún wa lálàáfíà okun àtagbára bàbá fàyí ẹlẹ̀ làbáyé ká lè wá àti dúpẹ́ o. Àwa tọrọ ẹ̀mí gúngùn fún tọdún tó ń bọ̀ ò bàbá. A tọrọ àlàáfíà fún tọdún tó ń bọ̀ ò Jíbọ́lá o. A tọrọ àlàáfíà fún tọdún tó ń bọ̀ ò Paso. A tọrọ ẹ̀mí gúngùn fún tọdún tó ń bọ̀ ò kó bá wa. Ti ya 2025. A tọrọ ẹ̀mí gúngùn fún tọdún tó ń bọ̀ ò kan lọ́wọ́ bá. Gbogbo èèyàn má gbègbè yìí. Ẹ̀yin tẹ́ ẹ nílé lágbègbè yìí ó Jíbọ́lá. Ẹ̀yin tó ń bí ságbègbè yìí ó Jíbọ́lá Paso wà. Ẹ̀yin tó ń gbé wá tọ́ lágbègbè yìí ó Jíbọ́lá. Gbogbo yín lẹ́jọ́ ládùúgbò. Ó kọ̀ọ̀kan ẹnìkan jẹ́ nìkan lọ ní Paso báràkà o. Dèdè yín là kí o ẹsẹ̀ Paso. Ẹ kú ìwọ́dún. Àṣẹṣẹ mi Paso. Àṣẹṣẹ mi Jíbọ́lá. Àṣẹṣẹ mi Paso. Làbáyíká ẹ̀ràn mi. Irun àkàlà máa gbó kan kíkọ́ ọdún jẹ́. A máa ṣàmọ́dún Jíbọ́lá lágbára sáàtì. Ẹ kú ẹ̀wọ̀n ọdún lákùnrin lóbìnrin gbogbo èèyàn máa abúlé Ẹ̀gbá pátápátá. Ẹ ò ní ìfẹ́ ìṣàṣẹ wọn. Ẹ ní ìfẹ́ ìdágbére fáyé. Ọba ìjòyè ọmọọ̀lú ẹ̀yin olórí ẹ̀yin prince and princess ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ ń pawó tẹ́ ń rówó lábúlé Ẹ̀gbá Jíbọ́lá pátápátá. Dédé wá òye sọ́bọ̀ ìgbà àṣìá. Àṣẹṣẹ mi Àlàbí Òkúnlé mi. Abúlé Ẹ̀gbá dé. Abúlé Ẹ̀gbá dé.
ti 2024. Àdúgbò táyìn ó pọ́pùlà Jíbọ́lá. Ó lè sọ̀rọ̀ àdúgbò yìí ó Jíbọ́lá nínú Èkó. Kọ́lá ò mọ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa sọ fún Làbákàlà bí ó Jíbọ́lá pé abúlé Ẹ̀gbá ni mò ń pè é. Tó máa lóhùn ò mọ̀ bẹ́ẹ̀. Àwọn tó ń gbé VI, àwọn tó ń gbé Ìkòyí, àwọn tó ń gbé Lẹ́kí. Àfi tó bá máa package Àlàbí ó Jíbọ́lá. Àfi tó bá máa fi package sí i. Wọ́n láwọn ò máa búlé Ẹ̀gbá o. Bí wọ́n ò dé bẹ́ẹ̀ rí ó Jíbọ́lá. Wọ́n ti pọ̀ sétí rí Làbákàlà bí orin. Bí wọ́n ò dé bẹ́ẹ̀ rí ó bá wárí sí. Wọ́n ti pọ̀ sétí rí. Abúlé Ẹ̀gbá ó pọ́pùlà. Àdúgbò yìí ò ní wọlé lọ́la lọ. Ó ti ń bẹ̀ kán tó bí àwa. By November 27, inshallah, I will be 57. By November 27, this year 2024, inshallah, I will be 57. Abúlé Ẹ̀gbá ti ń bẹ kó tó bí wa, ó dẹ̀ ṣì wà. Tá a bá dàgbà, tá a bá darúgbó, tá a tún lọ tán. Abúlé Ẹ̀gbá ṣì wà lágbára lọ. Ẹ̀yin ò máa dúpọ̀ òye Ògúnlé. Ẹ má bàa dúpọ̀ òjẹ́ ó bá sọ. Ẹ̀yin máa dúpọ̀ òye Ògúnlé. Ẹ dákun ẹ ṣe dáadáa. Ẹjọ́ náà wọ́n sì yín Làbákàlà bí ó Jíbọ́lá gbogbo bí ẹ bá dé. Bàbá sọ pé ẹ̀yin ọmọ abúlé Ẹ̀gbá dà. Ẹ máa lè náwó confidently. Bàbá sọ pé ẹ̀yin ọmọ abúlé Ẹ̀gbá dà Jíbọ́lá bá sọ wá. Ẹ máa lè náwó confidently. Ẹ ṣe dáadáa Làbákàlà bí Ògúnlé. Ẹ̀yin máa dúpọ̀ òyìn ó bá sọ. Ibi àwa àti ìwá wọ́n ṣì ládùúgbò mi bá sọ. Olóòṣà àárọ̀ àkìyírí ẹ̀ ẹni bá yírí ẹ̀ àbàlọ́ wọn débẹ̀. Báàsì wọ́n ṣì ládùúgbò mi bá sọ. Ẹni àti bá dé wọ́n dẹ̀ fọwọ́ sọ́yà Jíbọ́lá o. Kọ́ ọmọ mo ṣe lè mí. Torí àwọn tá a fi síbẹ̀ Jíbọ́lá wọn ò bá mi jẹ́. Àwọn bàbá wa tó ti lórúkọ ń bẹ́ Jíbọ́lá. Àwọn bíi bàbá wa Táórìdì, Fáróbí, Fìtínátì, Aládò, Eégúnjẹ̀nu jẹ́jẹ́ Mutí wọn ò bá mi jẹ́. Àwọn ọmọ tó tún fi ìsìnkú bá so báraka. Alájọ fẹsẹ̀ kọlẹ̀ òyìnbá. Wọn ò bá bẹ̀ jẹ́ Làbákàlà bí Ògúnlé. Ní mo ṣe lè fọwọ́ sọ́yà níbi ìkíbi ti bala. Bàbá ń ṣe lè mí. Pé mo ṣe ládùúgbò mi ò bá sọ. Pé mo ṣe ládùúgbò mi. Mo ṣì ládùúgbò mi. Mo ṣì ládùúgbò mi. Ibẹ̀ mo ti jáde Pasuma. Gbogbo lórí ló gbàdúgbò wọlé. Èmi kò dẹ̀ ní gbàdúgbò mi káyín. Tí bá lọ tí bá bọ̀ ṣe ti ṣèrè mojọ́. Kí wọ́n ṣe. Onítọ̀ kíkà ni mo ń pè wá lọ́mọ mú yí. Above the nine. Bọ́ọ̀kì wà lọ́mọ wíyí. Àwọn àwọn ọmọ dáadáa. Bọ́ọ̀kì wà lọ́mọ mú ṣó wọn.
àwọn ọmọ kiri. ẹ̀yin tá abúlé ẹ̀gbá bọ́ ń pè yín lọ́mọ abúlé ẹ̀gbá ń jọ̀wọ́ o. ẹ wá ọmọ dáadáa bọ́ ń pè yín lọ́mọ abúlé ẹ̀gbá. ẹ wá ọmọ rí. torí àdúgbò tí mo ti jáde wá mo ní bí wọn sílẹ̀ tí ìdí láéláé. mo ṣí ládùúgbò tí mo ti jáde wá o mo ní bí wọn sílẹ̀ tí ìdí láéláé o. pápẹ́ mi lọ́wọ́ mo ṣe o ìyàwó ọmọ dáadáa. pápẹ́ mi lọ́mọ mo ṣe. tipẹ́tipẹ́ mi ò dín náírà. pápẹ́ mi lọ́mọ kẹ́tù. eré akọ̀mọ́ndà. àwùrọ̀ mi ọmọ kẹ́tù. ó strong ó pọ̀. gbogbo Mushin ló kàn fà ṣíwọ́lá làbàgà ló ní Mushin àjùlọ bá a sì lágàtà ló ní mú ìyá mọ́tòrò eléré tó kàn fojú òun Mushin. wọ́n ti wọ́n ń yàtọ̀ ọgbọ́ ọmọ òjò fọwọ́ rán. eré akọ̀mọ́dà ẹ gbọ́. eré akọ̀mọ́dà gbogbo dúdú kan ní Mushin. ìyá àlùkò bàbá mi ló fi kí ọ̀là lémi lọ́wọ́ ẹjọ́ bàbá wa sí. ọlọ́run sẹ́. aláwọ̀dá yìí. láyìnà yìlànà wọ́n mọ̀ ní yàrá sódù gbà. ọlọ́run sẹ́ o. aláwọ̀dá yìí. ọlọ́run sẹ́. aláwọ̀dá yìí. ẹ̀yin tabúlé ẹ̀gbá ọlọ́run sẹ́ o. aláwọ̀dá yìí. a ò ní dẹrẹ yìí. láyé wọn ò ní sọ pé òun dà o. orí mọ́. ẹni bá ń fẹ́ràn ẹ̀kọ́ ṣàríyàn. ọlọ́run sẹ́. aláwọ̀dá yìí. ọlọ́run sẹ́ o. aláwọ̀dá yìí. mi ò ní dẹrẹ yìí. láyé mi. wọn ò ní sọ pé òun dà o. orí mọ́. ẹni bá ń fẹ́ràn ẹ̀kọ́. ṣàmì. gbọ́ ìwọ tó bá wá ṣubú mi jímọ̀ lábàṣọ. ó máa lọ tọrọ aṣọ ṣe ó máa gbẹnu sí báyìí. ní rédíò àgídìgbò lórí ọmí àṣà ìbàdàn. wo ó máa ṣàlàyé ayaba dá sí o. ohun tó lè fà tó fi wá ṣubú. ẹgbẹ́nu sí ẹgbẹ́nu sí ẹgbẹ́nu sí microphone ẹ dúró ẹ má gbọ̀. ìwọ tó bá wá ṣubú ìjímọ̀ lábàṣọ ó máa lọ tọrọ aṣọ ṣe ó máa gbẹnu sí báyìí. ní rédíò àgídìgbò lórí ọmí àṣà ìbàdàn. yes. ó máa ṣàlàyé ayaba dá sí o. gbọ́ ohun tó lè fà tó fi wá ṣubú mi. ẹgbẹ́nu sí ẹgbẹ́nu sí ẹgbẹ́nu sí microphone ẹ dúró ẹ má gbọ̀. àwọn tó ń bá wa jẹ tó ń bá wa jẹ ẹni yóò padà bàjẹ́ fún wọn. àwọn tó ń bá wa jẹ tó ń bá wa jẹ yóò padà bàjẹ́ fún wọn. àlókò àlókò orí iṣẹ́ ẹ wá ẹ ṣá máa pè wá lóde wá ẹ tí ẹ fọlọ́pẹ́ sọpẹ́. àwọn tó ń bá wa jẹ tó ń bá wa jẹ yóò padà bàjẹ́ fún wọn. Ọlọ́run mi ṣe my story. From disgrace to grace, oh. From shame to fame, from pain to gain, oh. Change my story to glory. from disgrace to grace o. change my story to glory àmín. Ilẹ̀kùn mi bá ṣí kò sẹ́ tó lè tí. ọwọ́ wa wá wọ̀n rí ọ̀nà tó fi bá wọnú ọ̀gọ́ ó
gbogbo mi bá bú kò sẹ́ńtò lè pa ọ́. ìjà lẹ́nu bọ́dà ìgbà tí wọ́n sọ pé kí tèèyàn bàjẹ́. bírí ayọ̀ mi bá dé gbogbo jù ní àyà. For this grace, oh grace, oh, change my story, the glory of me. Oya wo mi o, ọmọ bá wo mi o, bá sọ pé orí mi wo mi o, wo mi o. Onítọ́jú kò wo mi, ọwọ́ lẹ́ran kò wo mi o. Má sọ pé orí mi wo mi o, omi tó mi ò dáadáa o. Ọkọ princess. Ẹ sọ fún gbogbo mi sí bọ́dì ilẹ̀ náà. Ẹgbẹ́ strong, azulukọ̀lù àdúgbò ẹ̀ ṣe. Jẹ́ ẹ̀yà, jẹ́ ẹ̀yà. Abúlé Ẹ̀gbádé. Ti ya 2024, 18th of October, ọjọ́ kejìdínlógún oṣù kẹwàá, ẹ̀yin organizers ẹ̀ ní rí un pé sọnù bí o ṣe bí ọmọ lágbára alongside ẹ̀yin tẹ́ ẹ délé ìsílẹ̀ gbogbo tẹ́ ẹ bá náà wọ́n sí. A máa jú náà, a máa jú ṣe Kúnlé Lágbàkàmì Àlàbí erin lọ. Ẹ̀ka ọ̀kẹ́yìn master of ceremonies. Kẹ́tì ṣiṣẹ́ ń bí. Lórí stage o Kúnlé Lágbàkà Àlàbí nation. Ilẹ̀ ó kọyọkọyọ o. Bàbá Kúdì ó ta òfìkè àárọ̀. Ọmọ aṣáde tó jẹ́ ta òfìkè. Bá ń tọ́jú Túndé Òkèlè náà rún á. Olóhùn olè jòkèlè tòrọ rẹ̀ òun ló jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọ̀rẹ́ Òkèlè ẹ má ṣe jòkèlè Kúnlé Lágbàkàmì Àlàbí erin lọ. Africa Pensoji ọmọ bá a ṣe láàbàkà. Pensoji of Africa. Súùtù iná ni òun Kúnlé Lágbàkà Àlàbí mo ti mọ́ra. Ẹ̀yin Fuji musicians, Islamic singers tẹ́ẹ̀dì ṣiṣẹ́ ń bí. Gbogbo ẹ̀yin ọ̀gá ńlá family. Akíndéde yín pátá. Torí tá a bá dárúkọ èèyàn kan tá a rántí dárúkọ èèyàn kan Kúnlé Lágbàkàmì Àlàbí erin. Ó lè díjà sílẹ̀ láàrin wa. Bẹ́ẹ̀ ṣe ń jókèlè lòkèlè rùn. Ẹ rọra máa jókèlè jí Bọ́lá Paso wá. Oṣù mọ̀ fi sáà báàkà. Èèyàn yìí sábì ìmìrín dàrí àá. Àwọn àlà omi máa dìbà. Ibà wà ṣe kúnlẹ́kún. Kábíyèsí ẹ̀ máa wọlé. Ọba Musiliu yẹ́ ṣe olípẹ̀dé. Olójorú gbogbo ti torí òkè pátápátá.
gbogbo ìtorí òkè ọ̀fẹ́ gbálà olójórú máa olè máa rà kábíyèsí ti fẹ́ máa lọlé ààrẹ fẹ́ ṣe fàájì kan ní Paso orí adé wọ́n ní wọn ò kì í sùn ta ogun nílẹ̀ àbáńká aláàbí nírin ẹjọ́ àpọ́nbalẹ̀ aláàbí aláàbáńká ọba lípẹ́dé His Royal Majesty bàmí tó jẹ́ mú sí ilé o olójórú gbogbo ti torí òkè ọ̀fẹ́ gbálà ibi ẹ ti mú ẹ jáde àgbà náà ní ìwọ́bẹ̀ àtúbọ̀ máa pọ̀ sí òkun ìbúrò Brighton aláàbí ńlámi àwọn ọlọ́lá wọn tẹ́wọ́ jó àwọn òjòyè ṣe fàájì. àwọn ọlọ́lá wọn tẹ́wọ́ jó àwọn òjòyè ṣe fàájì. wọ́n bá àjọ òkùnkùn kẹ́. Àjíbọ̀lá èrè ọba. àtẹ̀wé àtàrà àgbà o. Láyé bí àtẹ̀wé àtàrà àgbà. bàbá Lórí alábí gúgú ọ̀rẹ́ tí. àtẹ̀wé àtàrà àgbà o. Láyé bí àtẹ̀wé àtàrà àgbà. Lórí alábí gúgú ọ̀rẹ́ tí. ọba wa lípẹ́dé lélẹ̀. Ó pé kábíyèsí lélẹ̀. Ó lọ bẹ́ẹ̀. olójórú ìtorí òkè ọ̀fẹ́ gbálà Ó lọ bẹ́ẹ̀. olójórú Olójórú. kábíyèsí lélẹ̀ Ó lọ bẹ́ẹ̀. His Royal Majesty Babalẹ̀ rí ẹ̀. His Royal Majesty Orí adé lélẹ̀. Kò kí sùn ká. His Royal Majesty. Bàbá wa ṣàlẹ̀. olójórú ẹ̀ ṣetán ìtorí òkè kábíyèsí Musiliu lípẹ́dé lẹ́rìn yẹn. Babalẹ̀ rí ẹ̀. ẹ má bínú pé mo pè yín orúkọ náà fi ń pọ̀ baládé kábíyèsí lípẹ́dé mi Musiliu o bàbá kádé ń pẹ́ lórí kí bàtà ń pẹ́ lẹ́sẹ̀ káṣẹ́ ń pẹ́ lẹ́nu kúrin kése Paso irúkẹ̀rẹ̀ ń pẹ́ lọ́wọ́ kódò kiri jíbọ́ kẹ́sì ọba ò jẹ́ kó pẹ́ o His Royal Majesty lípẹ́dé bàmí Musiliu o olójórú ni ó pè gbogbo nítorí òkè o. bẹ́ẹ̀ bá náwó ẹ̀ máa rí mú bẹ́ẹ̀ bá nẹnu ẹ̀ máa rí bẹ́ẹ̀. aṣọ òní tán lẹ́nu yín bẹ́ẹ̀ bá délé ẹ̀ bá kí gbogbo lórí ẹ̀ bá káwọn prince and princess ẹ̀ bá kí gbogbo ìjòyè ẹ̀ bá kí gbogbo ọmọ ìlú látòrí olórí ọ̀dọ́ Òjìbọ́lá ẹ kí gbogbo balẹ̀ pátápátá olójórú ni wọn ò pé ọmọ bàbá olówó olójórú ọmọ bàbá olówó olójórú ọmọ bàbá olówó bàbá olówó. kábíyèsí olójórú ọmọ bàbá olówó olójórú ọmọ bàbá olówó. kábíyèsí wa ọba ní bàbá ẹ ọba ní olójórú ọmọ bàbá olówó. Àwọn olójórú ọmọ bàbá olówó. ipa ọpa ọ. Lulu bẹ́ẹ̀ ni jẹ́wé. bàmí olójórú ọmọ pọ̀sí olówó. Olójórú ọmọ bàbá olówó. ipa ọpa. Bàbá olówó. Omi wọ́tẹ́wọ́tẹ́wọ́tẹ́. Ogo kọmitì abúlé ẹgbàdé ẹ ṣe àdúpẹ́ ẹ bá ń tọ́jú ọ̀gá wa nọ́mbà 1 olùgbàyè tó jẹ́ Wàsíù owó ọkọ̀ Yétúndé ọlọ́bàbà Rihanna aláṣẹ Ria Entertainment aláṣẹ Ria Logistics ọ̀gá Ṣúnẹ̀dú kọ̀ǹpútà mi ọkọ̀ tàbọ̀ lọ́rẹ́ bàbá Stephen Ṣúnẹ̀dú o. Ọ̀gá Tàlàjì Cairo AY olùpàyè Wàsíù olórí ajé gbogbo ìtorí òkè olójórú náà sọ bẹ́ẹ̀ fún mi wọ́n lóye olùpàyè nìyẹn olórí ajé
gbogbo ìtorí òkè kúnlé lábàkàlà lójú wa. ẹ bá tọ́jú táwọ́fìrì ọtọ́rì ìtì ìdíje ìdáfẹ́kẹ́ dáadáa ọ̀túnba global sọ́ṣọ́ gbogbo ẹ̀yin ọmọ olùpààyè gbogbo ẹ̀yin ọmọ Yétúndé. Ajíbọ́lá làbàkàbà sọ akéde yìí. ẹ gbọ́kìlẹ̀ yín ẹ̀yin olólùfẹ́ o torí rí àlà wá 100 ní ọmọ kò ní orí ọkọ Yétúndé bàbá rí yàrá rè ó ṣe dáadáa lẹ́tà tó mẹ́jọ sí i. ẹ gbọ́kìlẹ̀ yín ẹ̀yin olólùfẹ́ o torí rí àlà wá 100 ní ọmọ kò ní orí ọkọ Yétúndé bàbá rí yàrá rè ó ṣe dáadáa lẹ́tà tó mẹ́jọ sí i. Oje wo la bí sáà alájẹ Prime Garden Hotel and Suites alájẹ Prime Garden Properties 60/1 million. Oje ìwé Adidas wọn ṣe wá wá kábíyèsí olójooru gbogbo ti torí òkè bá mi lípẹ̀dé mi mùsùlùmí ohun ẹ ṣeun ẹ tọ́jú Akínrógun sá ni wọ́n pè wọ́n ṣe o kó o kálẹ̀ agogo ọmọ alájà. ọlẹ́lẹ́wẹ̀dù ó ṣe náà wà fún mi. Ògùn kalẹ̀ ọmọ alájà sáfẹ̀mọ́. Ìbàdàn. Óyá ọmọ alájà kókó èyí bá sí ẹsẹ̀ ní àkèéfà kókó ọpẹ́ fákù kalẹ̀ àwọn bàtó. SP ọmọ tẹ́sí ọmọlọ́lá ọmọ alájà kim oníwó gàǹgà ó tún lọ ìyá alábí ẹsẹ̀ mi ò ṣe sáà ṣoṣo. Akínrógun náà tún ná Ààrẹ Ọ̀nà Kakanfò owó làbí ìsàtọ̀ làbí oṣù àwọn bá mi Adéoyè tó jẹ́ ló ń lé èèyàn Núrù Tìrì ló ń lé happy birthday in arrears every 15th of October ló máa ń ṣọjọ́ òbí oṣù ilẹ̀ sáàsà ọba so mo ti lóòrùn wa. Olójooru ẹṣẹ kábíyèsí olójooru ògo ìtorí òkè kábíyèsí His Royal Majesty ọba Musiliu òṣèlípẹ̀dé apàṣẹkù kárẹ̀ Fẹ́mi apàṣẹkù kárẹ̀. Fẹ́mi apàṣẹkù kárẹ̀ Fẹ́mi apàṣẹkù kárẹ̀. Ewé Adidas mọ̀kẹ́ Fẹ́mi apàṣẹkù kárẹ̀. Oṣù owó làbí sáà. Oje ìwé Adidas àti ná àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò oje ìwé Adidas àwọn bá mi Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ ìwé Adidas ìwé mi Adidas bí ẹ̀tọ́jú owó làbí ìsáàtọ̀ lọ́bí oṣù ọlọ́bàbà ṣìkẹ́ owó ọkọ̀ tó yìnbó èèyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ fàṣọ
ó làbí ṣe bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. owó làbí ọmọ mi débẹ̀ ibi tó ti bọ́ láwùsá tó ti ń dá ẹ lóhùn. ó làbí ṣe ó ṣe dáadáa. ẹni tí ó mọ̀ ẹni kó wá wò ó ó ṣe bẹ́ẹ̀. lọ́lá ọlọ́run òníwó lọ́lá ọlọ́run lórí jóná. ó làbí lọ́lá ọlọ́mọ ọba lọ́lá ọlọ́run ọba lórí jóná. ó kárí Adidas ewé Adidas ọmọ yìí ọ̀la àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ewé Adidas ọ̀ṣọ́ àwọn akéròkù jáde wọ́n pẹ̀ ìyàwó Pasuma alùpùpù fẹ́ǹsì yá. àwọn akéròkù irú mọ́lẹ̀ èèyàn káàsìmọ̀ ẹ̀mí Hamza àtọ̀ṣọ́ ògo kálẹ̀ kó sílé ni wọ́n pè ọ̀gá wa sá ni wọ́n pè ọkọ̀ dúpẹ́ ọkọ̀ títí ni wọ́n pè ọkọ̀ tí ìfòkun ọkọ̀ Bọ́lá Líàrin ó ọkọ̀ Àjíkẹ́ Adé mi ọmọ Pàṣọ. alùpùpù fáyàdé tùgà tùgà. èèyàn jí mọ́ lọ́la bákanlá bí o ṣe owó làbí SARS owó làbí SARS ó kárẹ̀ ẹ̀wọ̀n wá ṣoríire. ẹ̀fàánú wá mi rí ẹ ti ìbùkún sọ́dọ̀ mi ọlọ́run ire gbogbo rí ẹ tí wọ́n wá sọ́dọ̀ mi. ó wá ẹ wá pẹ̀lú ṣòro mi. ó wá ẹ wá pẹ̀lú ṣòro mi. bàbá jẹ́ kí padà sílé pẹ̀lú ṣòro mi. ẹ̀fàánú wá mi rí ẹ ti ìbùkún sọ́dọ̀ mi ọlọ́run ire gbogbo rẹ̀ tí wọ́n wá sọ́dọ̀ mi. Adidas ilé san bí yóò san ẹwọ́ mọ́ òdòdó dàgbèsè ọmọ ilé ẹrù. akérògùn bìlẹ̀ san bí yóò san ẹwọ́ mọ́ akérògùn bìlẹ̀ san bí yóò san ẹwọ́ mọ́ irúmọlẹ̀ bìlẹ̀ san bí yóò san ẹwọ́ mọ́ ó tó jẹ́ mẹ́ta ó di fírífírí akérògùn wọ́n tapùn akérògùn kí ló ṣẹlẹ̀ ó tó jẹ́ mẹ́ta ó di fírífírí ṣé gbígbà àtàrí ìra làkírà o akérògùn tí o gbọ́dọ̀ ṣojo ilé san bí o san ọmọ ilé san bí o san ọmọ tòkè tilẹ̀ tí mo jù yẹ ọmọ òun làbí wọn ní bólé ńlẹ̀ ìfẹ́ ọmọ o ewé ẹni òmùrìn láṣọ láyé bí akérògùn kò lè pé nílò olóòṣì ìkẹsọ fún ìgbà tí mo kọ bẹ̀rẹ̀ lọ́jọ́ sí o wọ́n ní kí ló fẹ́ ànàkùnrin iṣẹ́ ìdá mi máa gbá bọ́ọ̀dé ó wá mi kórí sún ìdẹ́bí ọ̀la òbó tọrọ o 23rd wà lára àwọn aṣáájú o February yóò ní ráyìn láéláé. owó làbí kó palẹ̀ wọn February 23rd alùpùpù fáyàdé. ẹlẹ́ẹ̀kejì tá a tún máa ṣí ògo palẹ̀ mọ́ February 23rd ọmọọṣẹ́ owó làbí SARS Prime Garden 2 Ajíbọ́lá Pasuma bọ̀ wá sí ní ọkọrin àmín àmín akínrógùn akínrógùn. ọ̀gá wálé olówó èèyàn sọ́wọ́ akínrógùn ọ̀gá wálé olówó ẹ bá ń tọ́jú ewé tó ń jẹ́ Adidas ó ní akínrógùn. ọba kàtà ń gbọ́ ẹ̀kún kalẹ̀ mú ṣe mọ̀ fi o. akínrógùn. ojú sáìpọ́n ní tòkè tó ṣọgọ́. akínrógùn. ó kárí wálé olówó náà ó bá a sùn o. àwọ̀ akínrógùn. Adéọlá wọ́rí ọ̀jí tó bá a sùn o. wọ́n ní akínrógùn. sáìpọ̀ tó kejì wọ́n kankan bíi ti tiwa. ìbá a sùn kúnlẹ̀ àmà o. àwọ̀ akínrógùn. somebody gbogbogbò.
wọ́n sọ̀rọ̀ bọ̀ akínrògbò. ọ̀rẹ́ mi jọ pàdé mi jọ èèyàn mi jọ ẹbí mi jọ̀wọ́ tó bá ń bẹ nínú àwọn tó ń di tẹ̀mí tó bá ń bẹ nínú àwọn tí ó fẹ́ rere fún mi ò tètè já ó tó pẹ́ ò tètè já ọ́. akérògùn bá sọ fún mi ò ní sọ́jú bẹ́ẹ̀ lọ ó tó pẹ́ ò. àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn ológun ọ̀fẹ́ akérògùn yá ni wọ́n pè ọmọ yé wa. akérògùn gbogbo ilẹ̀ Yorùbá ọmọ ibà kà ní àdá àkóso akérògùn náà rìn àwọn àlàáfíà ó fẹ́ràn ọba àṣọ ó fẹ́. ó ti pẹ́ òun là fi ó fẹ́ràn ọba àṣọ ó fẹ́ rẹ̀. ìwé Adidas ó fẹ́ràn ọba àṣọ ó fẹ́ rẹ̀. onítọ́kì èmi kan gbádùn àwọn tó fẹ́ rẹ̀. Wálé olówó òun kan fẹ́ràn ọba àṣọ ó fẹ́ rẹ̀. ó ṣe commandant Irúnmọlẹ̀ commandant Irúnmọlẹ̀ àwọn aláàjì Wálé olówó ó ṣe akérògùn ó fẹ́ràn ọba àṣọ ó fẹ́ rìn ọ́ ó ti pẹ́ èmi kan gbádùn àwọn tó fẹ́ rìn. ó làbí sáà ọkọ ìbò ní ìwọ pé bàbá ṣìkà òṣè kan o. àwọn alájí Nurudeen Adéoyè ọ̀gá wa nìyẹn Adéoyè tó jẹ́ Nurudeen ọ̀gá. òǹkàrẹ̀ Àyìndé Easy Jama ẹ̀ omi sọ́nà òṣèwà. Missioner abúlé ẹgbẹ́ Pasuma fans club ẹ̀kọ́ àdúró tì mí ọ̀ṣọ́wọ́n o akérògùn èèyàn nìyẹn ó ti pẹ́ kan kúnlẹ̀ wẹ̀ ẹ̀sálà bí ó bá rán kan akérògùn nóbì tòde o. SARS ìdọ́ǹdè bá a sọ ewé àrídá. ó làbí SARS odidi ni tóbi tòde mo jẹ́ wọ́n làbí làwọn àti bẹ̀ lókè ó làbí SARS ó ti wà bí bọ́ mi pẹ̀lú òde tòde òwe lánàá òde tòde òwe tẹnu. Mísọ́nà odológun yá odonígun yá ewé Adidas odológun yá everybody ló mọ̀ Ìsìjàmà akérògùn Ìsìjàmà orin Alábí Pasuma sẹ́lẹ̀sẹ̀. ariwo kì wá kọ́lá yóò ti jẹ́ o àgbàdo lórí nínú kíkọ́rí o àgbóyìnbó lóun ló máa ń jàmbá. Wálé olówó tẹ̀mí Pasuma ní àwọn kan jẹ́ ìjálè mi jẹ́ tó bá ti rí kó má fa Alábí Pasuma because made in Nigeria ṣáálẹ̀ mi wọ́n dún àgbọ̀dọ̀ mi lọ. Bóyá ọba Kàtàǹkwá made in Nigeria rèé lára o. Bóyá Samofi dúdú lolúwa yóò lè sọ̀rọ̀.
ọba kàtàkùá pupa lólúwa òde sọ ìṣọ́nà ojú ọ̀run funfun náírà o. ojú ọ̀run ìṣọ́nà Pasuma pásítọ̀ gbogbo abúlé Ẹ̀gbá ìsì ìjábá mi ṣe àdúrà ló ń gbà máa sojú wa. ojú ọ̀run akérògùn náà ọ̀nà ó ṣe wá wá. ojú ọ̀run akérògùn náà ọ̀nà ó irúmọlẹ̀ ojú ọ̀run irúmọlẹ̀ ní ìwòkè kíròkù o. ojú ọ̀run ìsì ìjábá yìí ojú ọ̀run akérògùn ọkọ̀ ṣáàkì ojú ọ̀run òun làbí sáà ọkọ̀ òyìnbó ojú ọ̀run ọkọ̀ lè ní ìróòsù wọn ìyá ojú ọ̀run ọkọ̀ lè ní ìróòsù òyìnbó ojú ọ̀run lábà ṣùgbọ́n ìyànà ọgbẹ́ ojú ọ̀run èyí á ní ìjà ṣoṣo wọn. ojú ọ̀run ojú ọ̀run ẹ tọ́jú kọ́mándà tìrúmọlẹ̀ ojú ọ̀run ó bẹ̀rẹ̀ kọ́mándà tìrúmọlẹ̀ o ojú ọ̀run kọ́mándà takiro kan ṣe ọ̀ṣà ojú ọ̀run ó yàtọ̀ lódò fẹ́ ṣé bí ọ̀kí o ṣùgbọ́n kò láṣọ àrùn ńlẹ̀ o. ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ aṣáríbá èèyàn wa èèyàn wa. Tolótò ló fẹ́ ṣé bí ọ̀kí. tó fẹ́ sí èèyàn wa èèyàn wa Ìsì ìjábà tolótò ló fẹ́ ṣé bí ọ̀kí o ṣùgbọ́n kò láṣọ àrùn ńlẹ̀ o. Bẹ́ẹ̀ ni fẹ́ ṣé bí aláàbí ẹ̀ sọ fúrú wọn. àkóso Bí wọ́n ṣe wàhálà gidi gan. Akérèkú sábò. Ogún ọdún dájà ti sáré èje Paso. Dájà ti sáré ẹ̀jọ̀ ńlẹ̀. àbúrò Ọlọ́dún mọ́ ní gbogbo ìka wa. Ó jẹ́ àdídá àṣọládún kan. Èèyàn tó máa lájà kí máa gógó. Ó ní wo gàǹgà. Èèyàn kúnlẹ̀ àgẹ́bà jẹ́ pákó. Dájà ti sáré èje sọ fún ọ. Fàájì ní fẹ́ẹ́ sí kẹ́ńtà bẹ́ẹ̀ fi ṣe sọ. Bọ̀bọ́rísẹ́ sọ́gbẹ́ òdìgbọ́. Akérògùn oṣù o. Owó làbí SARS ẹ̀ṣẹ́ àdúgbẹ́. Ewé Adidas ẹ̀ṣẹ́ o. Bóbi ìlú gbọ́n wọn sọ́gbẹ́ òní. Wọ́n láyọ̀ wọ́n lè gbé kẹ̀kẹ́ o. Ìyẹn ní ti ra tí bábọ̀ ọ̀lẹ́ ẹ̀ sọ fún. Ojú kan já ní àwọn àṣẹ ojú bẹ́ẹ̀. Ká fọ̀rọ̀ sílẹ̀ dálá sọ̀rọ̀ àsọ̀rọ̀ ẹ̀rọ jọ̀gọ̀. Ọlọ́dún kan ẹ̀ẹ́dọ́jọ́ ọba kàtà ń gbọ́ ẹ́. Sàmọ́ fi ìran ẹ̀mọ́ṣọ́. Iye ẹ̀sùn ẹ̀mẹ́ Pasuma. Sàmọ́ fi. Paso ní kẹ́gbẹ́ dèrè bá ti yá Àlàbí ní kẹ́gbẹ́ ara yín lárayá o. ẹlẹ́jẹ̀ Ṣògbọ́. Àbùkọ́ ò fẹ́ dáhùn. ọ̀pá Ogun kọ́lẹ̀ sáré wọ̀ ikú. Ọlọ́bàbà Jíbọ́lá. Èèyàn bá wà sí ọ̀sẹ̀ mọ́ dúró tán o. Ikú rẹ̀ wọ̀n yẹn. Kẹ́lẹ́ mọ̀ pé wà ń bẹ̀ ní Paso. Ẹ má lọ rò pé wọ́n kàn dárúkọ ẹ̀ lásán. Kẹ́lẹ́ mọ̀ pé wà ń bẹ̀ ní Kúnlé Lábáká Lábí bábábá. ẹ̀ka sọ́gọ́rọ̀ Ikú rẹ̀ mọ̀ náà o. ayé jẹ́rìí Tọ́jú Adéọlá Warrior. Ó kárí Warrior. Gbogbo gàtà ń gbọ́. Mo mọ̀ pé yanni onítọ̀ kí yóò ní bẹ̀rù. Wọ́n yìnbọn níwájú ẹ̀ ò tiẹ̀ mìíràn rárá. Mo mọ̀ pé ó ní bẹ̀rù. Ọmọ taburúkú ogún lẹ́làbàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Ọmọ líle wọ́n yìnbọn tó yẹ níwájú ẹ ò tiẹ̀ mìíràn.
ẹ má pa mí ní tọ́kì o ẹ jẹ́ gbádùn káàdì o. ẹ dákun ẹ má pa mí ní tọ́kì o ẹ jẹ́ gbádùn káàdì o. Ìkúrè mọ̀ má pa mí ní tọ́kì o ẹ jẹ́ gbádùn káàdì o. Adéọlá Warrior ìrìngà ní pẹ́ẹ́pẹ́pẹ́. Ìrìngà ní ìhù pẹ́ẹ́pẹ́pẹ́. Adéọlá Warrior ìrìngà ní pẹ́ẹ́pẹ́pẹ́. Balógun gbogbo Kàtàǹgùà bá ń tọ́jú Sàámọ̀ fi ìyọba gbogbo Kàtàǹgùà. Ìrìngà ní pẹ́ẹ́pẹ́pẹ́. Kájọ rí Gani ò pẹ́pẹ́pẹ́ ikú máa pa Gani ò yọ fún àwọn. Ìrì Gani pẹ́pẹ́pẹ́. Ẹgbẹ́ rí Gani ò pẹ́pẹ́pẹ́. Ìjayà Ìrì Gani pẹ́pẹ́pẹ́. Ìjayà lẹ́nu bọ́dà Ìrì Gani ò pẹ́pẹ́pẹ́. ikú máa pa Gani ò yọ fún àwọn. Oh, strong. Ó jẹ́ Sàámọ̀ fi Kàtàǹgùà. Èèyàn dé ọlámi ìwọ orí ọ̀mí bá lókun dòdò. Adéọlá Warrior onílé tuntun. Adéọlá Warrior mi lè tẹ̀sárájú o. Èèyàn bá wá sí òòrùn ẹ̀mí àwòmọ́ fi ìjọba. Ọ̀gá ńlá gbogbo abúlé ẹ̀gbá pátápátá. Ọ̀gá ṣáàdúrà mẹ́rin àlàbí ọkùnrin. Màdúró rẹ́gbẹ́. Marosel. Egungun ló lé wọn jọ gbọ́dọ̀ dúró. Òṣèlúkú máa ń rí wọn gbọ́dọ̀ slow. Òṣèlúkú mọ́nú àwọn òṣòpá àmàndétọ̀. Èèyàn ti kúnlẹ̀ olórin òṣèlú oko mọ́nù. Kàmbú mò ń bọ̀ àlàbí òṣè o. Èmi náà kí ẹ o. Èmi náà ń bú ẹ o. Ọ̀gá làbúlé ẹ̀gbá. Èmi náà kí ẹ o. Èmi ńlá o. Èmi ńlá èmi o. Èmi lè kàn nìyọ. Ó yá Kàmbúlé sódì. Báyìí náà ni o. Báyìí náà ni o bá so. Òde oṣù ilé Kàmbú mi lọ́jọ́ òde wa àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀ mo rí ẹ òde Kẹ́mi Akóredé Àbẹ̀ní náà nu oṣù ọmọ tọkọlọmọdé ṣínà àríre mágọ̀ àwọn fẹ́ràn mi spiritual ìyànlá bí ó ṣe ìyá Àfọlábí. Òṣàfọlábí ọ̀gá ńlá ìyá ńlá bí ó ẹsẹ̀ kan làwọn ẹ̀ka orin o. Kàmbú ló sódì kángòkè sí kún ló bá so inú ń bí wọn o inú ń bí wọn wọ́n bí wá ta ló bá ṣe o tàbí rọ́ọ̀ mú o tàbí pẹ́pẹ́ pé ẹni ò mọ̀nà tẹ́gbẹ́ tí là o. Àtàrẹ fún ní jàmọ́ mi
ò tọrọ. Kàǹbù. Asálẹ́kù ni ò tọrọ jọ. Ó yá Kàǹbù lóṣòdì sọ fún wọn. Asálẹ́kù ni ò tọrọ. Ó tọrọ o. Èyí sára láyé, dájọ́ wà. Kàǹbù lóṣòdì. Ó yá bá sọ fún wọn. Ẹni ò mọ̀nà tẹ́gbẹ́ tìlà. Asálẹ́kù ni jọmọ́ mi ò tọrọ. Asálẹ́kù ni ó tọrọ jọmọ́ mi o. Asálẹ́kù ni ò tọrọ. Kí ló ṣe wọ́n náà? Kọ́kọ́. Ẹ fara balẹ̀. Ojú àyọkà ọlọ́gẹ̀dẹ̀. Ẹ bá tọ́jú Madam Sajẹ. Ìyá gọ́gọ́ nìyẹn. Kẹ́mi special mi àkórè kí o ṣe wọn abẹ́ni. Ìlàjì ọmọ Èkó. Èèyàn fẹ́ràn mi spiritual àmúṣẹ́ Lẹ́kọ̀ọ́ pàtí. ọmọdé ìṣúná ọ̀kan lọ́wọ́. Arírè máa kọ̀ ọ̀gá wa. Tó fẹ́. Kàǹbù ògiri ojú létà ẹ̀rí yẹn. Kéléèkì. Ntàjẹ́rò ẹrú sọpẹ́. Kàǹbù lóṣòdì. Àwọn canvas. Ànábì Lẹ́kọ̀ọ́. Kàǹbù rè canvas rè ògiri ojú létà ẹ̀rí yẹn. Kò ṣe fèjà lọ láì ṣayírí láì yáfọ́ fún ògbému. Ìmákùlẹ̀. Ọmọ jẹ́lá ẹ̀jọ̀ ẹ̀ ṣẹ́yìn òkú wo ojú ni òrẹ́ ní ìdánsọ bá wà sí àgbà ìjọba náà wí. Àṣẹ́ríba ẹrú sọpẹ́. Bó ọ̀ṣọ́rẹ́ kí ni ìyàn ṣe bó tún jẹ́ tó olórin Paso pèlè Jíbọ́lá mò dágájá. Kàǹbù ẹ káàbọ̀ sí ilé agbára Paso. Ó mọ̀ ẹ́. Máa fa wàhálà. Kàǹbù ló ṣe Èébú ṣá. ó ṣe Fọlábí. Ọ̀gá ńlá tó gbá abúlé ẹgbà ọmọṣẹ́ àfọ. Kàǹbù káàbọ̀ sílé agbára Paso. Wọ́n ní mo lẹ́rù kú onírì signpost. Wọ́n rí mi kọ́ yé máa ṣọ̀tẹ̀ kó apá. Wọ́n wá ní mo kárí ṣọ́dá sókè kó kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ọ̀gálá, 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 bọ́ọ̀sì. Ọláyé rábàdíọ̀. Ojelukun Baxi. Abúlé Ẹ̀gbá Day 2024. Ilé Baxi tó ń jẹ́ ọlọ́kọ̀ wọn lọ́wọ́ ṣó. Ajagun ńlá kéèké àwọn tẹ̀sùpá. Ìmákùlẹ̀. Èèyàn máa ń dé tọ̀ ìyá Akúrédé. Ìgbòkò. Lóko mọ́nà òun ṣe wọn jagun. Èèyàn bọ̀rọ̀ kìíní àfi ìsọmọ ìṣẹ́wọ̀n. Àwọn tá a fa white, àfa ti Paso Jíbọ́lá, òṣìṣẹ́ nọ́mbà 2. Alfa white ọmọ ìṣẹ́ wọn. Ẹ tọ́jú nọ́mbà iní, ìlàfíàbè, abẹ́sìtì ìlìnàfí. Àwọn ti bọ̀rọ̀ kìíní, ìmáàmù lọ́ọ́ múlẹ̀ bọ̀rọ̀ kìíní o. Orin mi yóò lọ́ọ́ fà, alùjọ mi yóò lọ́ọ́ fà, gẹ́gẹ́ bí àǹfààní ti ń fa tẹ̀sùbà ni o. Lọ́sùnmọ́ náà ò tó ń fa kúrà. Ẹ ti gbọ́. Ànábì Lẹ́kọ̀ọ́ ọmọdé. Orin mi yóò lọ́ọ́ fà, alùjọ mi yóò lọ́ọ́ fà, gẹ́gẹ́ bí àǹfààní ti ń fa tẹ̀sùbà ni o. Ẹ̀yin ìjọba àṣọ, ó yẹ jẹ́ ká inú ẹ̀mí orin. Ó pọ̀, ó yẹ jẹ́ ká tètè bá sùn gbà. Látòrí recognition tóbi lórí gratitude kọ̀lọ́dún. Ó yá jórí gbọ́. Ọ̀làdà ni wá sílá. Ó yá jagun many people ló ń ké mi Paso jẹ. Ọmọ alájà. Ìdíjọ́. Kàmbúlọ́sọ̀dì. Ó ti sanwó ẹ̀.
Ajagun ńlá kéèké ọ̀jẹ̀ olúkúmọ́. Èèyàn takóre dé máa ń dé tọ̀ èèyàn ṣe. Ajagun ńlá sálà làkèrè ó mọ̀ ń gbọ́. Ìmọ̀ yà lápẹ̀ ẹ̀dẹ̀rùn sáré rọ̀gbà orin. Ó ti wá dé ìbòjé ọmọ ọdún lágẹ̀dẹ̀. Ó yẹ kí wá dé ìrì tí mo bá ti lè ro. Orí ni máa ń rán sílẹ̀ láéláé kò ní tán. Tí mọ́mí and daddy bá máa choose music. Báwo ṣe ṣọ́ra? Ajagun ńlá tó jẹ́ lukú mọ́nu o. Ajagun ńlá kéèké ó mọ̀ ṣe olùkú mọ́nu o. Àwọn jàkí Akóredé máa ń dé tọ̀ mi ò yípa o. Ìsọ fáwà. Irú wa dẹ̀. Ṣé o mọ̀? Èèyàn fọ́ọ̀kì àkéèké olè o. Ajagun ńlá Àlàbí ọjọ́ yẹn máa rí ó bá a sọ wọn. Ibọ́ láti wọn ti rò pé kiri. Kò lè máa hàn jẹ́ ní ọmọ ó padà. Àwọn tí máa kú lọ́sì aláṣẹ bí dídí òtẹ́. Ọmọ tí wọ́n fọwọ́ sọ àpẹ ọmọ ayé. Ara mi ọjọ́ ẹ wá rè ó, kásì wọn. Òṣèlúkú. Ìwọ́ra tí wọ́n ti rókì. Ajagun ńlá gbogbo akéèké. Ọlọ́mọ ìwéwé sùn mọ́ láyé mọ́lé. Gbogbo ògbà ọpẹ́ ní tèmi bá sọ ma. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́mi. Ìtàn ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kòrò. Àtìlẹ́dìdè ìwádìí ìṣòro ó lè jù. Èmi náà mọ̀ pé wọ́n padà di ọmọ tó sọ. Mo tẹ̀ tí kọ́kọ́ rà ròpin bó ti jù. Mo ti kọ́kọ́ rà ròpin mo ti bọ́ o. Mo ti rò pé mo jẹ́ àkú ní kò tó dín. Kọba mi tó forúkọ rò mí ó wá sí o. Ọlọ́bàdé lórúkọ mi ìbáfọ́ká.